lọ́wọ́ Ọlọ́run bàbá ṣe bí ọba. Ọjọ́ òní aṣọ ọ̀fọ̀ ní ìbá wà lára mi. Ṣùgbọ́n Ọlọ́run bàbá ṣe bí ọba gbà. Ọmọ ogójì ọdún ó ní ásídẹ́ǹtì níjọ́ Tọ́sídẹ̀ẹ́. Òun orí ló bá wálẹ̀. Ó wá pe àwọn èèyàn mi gan ajọ wá yí. Ó wá pe àbúrò rẹ̀ fún àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ àbúrò rẹ̀. Bàbá ti ń sunkún, gbogbo ara alẹ́ ti ń sunkún. Ọlọ́run bàbá ṣe bí ọba. Kò ní jẹ́ mi ó sun ẹkún. Ọkàn mi kanlẹ̀ ni ẹ̀mí kankan wà sí mọ́. Mo wá bí òróró bàbá ṣe bí ọba. Àlẹ́ má gbọ́ ìrìn àwùrọ̀ nínú ilé tiwa àti ní àdúgbò tiwa. Àwa dájọ́ wá látàdúgbò wa tó mẹ́wàá sínú ilé rí. Ṣùgbọ́n nígbà tí mo lọ inú rẹ̀ tó ti wà pọ̀, mo wá di òróró sí ní orí. Kò tó gbà mo ti ń sọ̀rọ̀ yìí. Ọmọ mi sọ jí Olúwa Ṣẹ́gun Adépọ̀jù. Ọmọ mi sọ jí ọmọ ogójì ọdún ó ní. Mo lọ́lọ́run ṣe bí ọba o. Mo wá gbọ́ra lẹ̀ o. Títí ayé ni wọ́n máa sì. Torí ó gbà mí. Kò jẹ́ ń sunkún. Kò jẹ́ ń